ọ̀kan, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀wá, ogún. Méjì pẹ̀lú méjì ó jẹ́ mẹ́rin. Àrún pẹ̀lú àrún ó jẹ́ mẹ́wàá. Ẹ̀wá pẹ̀lú ẹ̀wá ó jẹ́ ogún. Ìṣirò. Mò ń ṣe ìṣirò. Àníyàn. Ẹ má ṣe ṣe àníyàn. Iṣẹ́ àmúrelé. Mò ń ṣe iṣẹ́ àmúrelé. Mò ń ṣe iṣẹ́ àmúrelé fún ọmọ mi. Ìṣirò. Mo mọ ìṣirò. Ojútùú. Mò ń ṣe ojútùú. Ojútùú. Mò ń wá ojútùú sí ìṣirò ọmọ mi. Ojútùú. Gbogbo nǹkan ni ó ní ojútùú. Bàbá, ṣé ẹ lè wá? Bẹ́ẹ̀ ni ọmọ mi. Ẹ jọ̀wọ́, mo nílò ìrànlọ́wọ́. Pẹ̀lú kí ni? Pẹ̀lú iṣẹ́ àmúrelé mi. Mò ń ṣe ìṣirò. Mo dára nínú ìṣirò. Ìyẹn dára. Ẹ jọ̀ọ́, kí ni ìdáhùn sí ìbéèrè yìí? Fún mi lásìkò, jẹ́ kí n ṣe ìṣirò. Ọ̀kan pẹ̀lú àrún ó jẹ́ mẹ́fà. Ká pín sí ọ̀nà mẹ́rin. Mo rò pé a nílò láti yọ kúrò ní ibí báyìí. Ẹniọlá, iṣẹ́ yìí kò fi bẹ́ẹ̀ rọrùn. Bàbá, ẹ má ṣàníyàn. Mo máa lọ bèrè lọ́wọ́ màmá. Wọ́n máa ní ojútùú sí gbogbo nǹkan. Rárá, má bèrè lọ́wọ́ màmá rẹ. Mo mọ bí n ṣe máa ṣe léyìí. Jẹ́ kí n jókòó. Èjì pẹ̀lú èjì ó jẹ́ mẹ́rin. Mẹ́wàá pẹ̀lú mẹ́wàá ó jẹ́ ogún. Ogún ká yọ mẹ́fà ó jẹ́ mọ́kànlá. Rárá, ìyẹn ò péye. Màmá, nígbà wo lẹ máa tó délé? Ọlọ́run ṣeun. Ẹ jọ̀ọ́ ẹ tètè máa bọ̀ nítorí bàbá ti fẹ́ sọ iṣẹ́ àmúrelé mi di pẹ́tẹpẹ̀tẹ. Láti túbọ̀ máa rí àwọn àwòrán wa, ẹ kàn sí wa lórí ìkànnì wa lórí YouTube Nalingo Naija.